mo ti ní mi ò ní drop iṣẹ́ yìí bọ̀ àwọn èèyàn tó ń request fún pọ̀ òun ló jẹ́ kí n fẹ́ drop ẹ̀ ṣe ti gbé orógbó àtóbi tèmi ni èmi náà yẹ ṣẹ̀ṣẹ̀ mo ti ṣe tèmi láàárọ̀ kí tó máa lọ store mo fẹ́ lọ park order ní ẹ̀sùn pé mo kánjú gan mo kàn try láti dúró kí tètè ṣiṣẹ́ kí n ṣe fún yín torí ẹ̀yin tẹ́ nílò rẹ̀ báwo lẹ ṣe máa ṣe ẹ lọ bá mi gẹ̀ẹ́tì omi tó bá tutù ní kẹ́ lọ gẹ̀ẹ́tì ẹ wá gẹ̀ẹ́tì obì àti orógbó ẹ dà sínú omi yìí tẹ́ bá ti dà sínú rẹ̀ ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ nǹkan tí mo sọ mí ìmí tún sọ mọ́ lẹ́yìn eléyìí o ẹ máa wá pé ẹ̀là rọ̀ wá ìwọ orí mi rọ̀ wá ìṣẹ̀dá mi rọ̀ wá jẹ́ kí n bá gbàgbọ́n débi ń gbẹ́gbẹ́ pé èmi lágbájá ọmọ lágbájá jẹ́ káyé mi ó nítumọ̀ jẹ́ kọ́rọ̀ mi ó dayọ̀ gbogbo ohun tí mo bá dáwọ́lé jẹ́ kó yọrí sí rere má jẹ́ kí n ṣàṣetì ìṣẹ̀dá mi gbè mí o má jẹ́ kí n ṣẹrú ẹgbẹ́ mi ẹ máa kó obì yẹn sínú omi tẹ́ bá ti kó sínú omi ẹ yọ obì yẹn ẹ fi sí ìṣẹ̀dá yín obì ní bí kú dànù obì ní bí àrùn dànù orí mi má jẹ́ ìṣìrìn má jẹ́ ìṣẹ̀dá mi tako mi ìṣẹ̀dá mi má gbà bọ̀dì níbi tó yẹ kí n ti róore gbà ìṣẹ̀dá mi má tako mi níbẹ̀ níbi tó yẹ kí n ti ráàánú gbà ìṣẹ̀dá mi má tako mi níbẹ̀ ẹ máa forógbó náà ẹ máa ṣe orógbó jẹ́ ń gbó láyé jẹ́ kí n tọ́ láyé ẹ̀mí mi kó gùn kí n bẹ́gbẹ́ pé gbogbo ibi tí mo bá ti dé kí n máa ráàánú gbà láti sí lọ ká máa fún rere lọ mí ìṣẹ̀dá mi mo ti ṣí ẹ́ lóge o owó tí mo fi ṣí ẹ́ lóge kò ní mí lára tí mo fi rí èyí tí màá tún fi ṣe mí má jẹ́ ní mí lára tí fi rí o kó pèsè owó fún mi pèsè ọlá fún mi pèsè ìfọkànbalẹ̀ fún mi káyé mi kó nítumọ̀ kí ọ̀rọ̀ mi kó nítumọ̀ ṣe ríṣẹ́ tí mo fi kalẹ̀ yìí kò yẹ kí n filẹ̀ o àmọ́ màá filẹ̀ toró tóbi lọ́wọ́ mi bọ̀ ẹ nílò rẹ̀ ó ṣe pàtàkì àndẹ́ fún ẹ̀yin tẹ́ máa ń lo ẹja àrọ̀ tẹ́ máa fi ń bọ ìṣẹ̀dá yín pàápàá jùlọ tó bá jẹ́ water child tẹ́tùn wá lọ jẹ́ padà dey play wo ojú àárí ṣégè mo sọ fún pé lórí page More Blessing tó bá ń follow mi màá sọ àwọn nǹkan tó gbọ́dọ̀ ṣe àti nǹkan tó gbọ́dọ̀ ṣe tó bá jẹ́ àkàndá èèyàn iṣẹ́ yìí dà fún ẹ máa fi bọ ìṣẹ̀dá rẹ̀ water child máa fi bọ ìṣẹ̀dá rẹ̀ àkàndá èèyàn máa ṣe dáadáa máa fi pe ìṣẹ̀dá rẹ̀ wá kí ìṣẹ̀dá rẹ̀ kó máa tún bọ̀rọ̀ òjò àánú fún ọ kí n má rogun àmúbọ́ káyé mi má dàrú kọ́rọ̀ mi má dàrú ìṣẹ̀dá mi gbé mi kó olóore mi aláàánú mi gbé mi kó ẹni tí ó ràn mí lọ́wọ́ gbé mi kó láti sin lọ ẹ máa worship ẹ máa gbàdúrà fẹ́ máa tọrọ nǹkan tẹ́ bá fẹ́ fún ìṣẹ̀dá yín tẹ́ bá ti wá gbàdúrà yẹn tán ẹ jẹ nínú obì yẹn ẹ jẹ nínú orógbó yẹn omi yẹn tó bá kù ẹ lọ fi ṣanra ẹ fi ṣan orí yín pẹ̀lú orun tẹ́ ṣẹ̀ṣẹ̀ dì yẹn omi yẹn jó tutù dáadáa o ẹ jẹ́ omi yẹn tutù ẹ má lo ice block o torí mo ṣì mẹ̀yẹn tó máa tún wá béèrè pé ṣe ice block ẹ má la ice block ẹ fi ṣanra yín látòkè délẹ̀ tẹ́ bá ti ṣe tán ẹ máa wò nǹkan tí ó ṣẹlẹ̀ gbogbo tí ń jẹ́ tọ́lọ́hún ẹ máa ráàánú gbà ojú bá yẹn lọ kékeré yẹn náà ni àṣírí ni àdúrà owó gbà.